إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. مرحبا بإخواني في الله طلبة العلم في هذه الحلقة الخاصة بكم ومن يلحق بكم مما جلس معنا، وأسأل الله تبارك وتعالى أن ينفعنا جميعا بهذا العلم وأن يجعلنا من الهداة المهتدين لا من الطغاة المعتدين، إنه ولي ذلك والقادر عليه. أدوك فم الله نوري أوي درس توحيدا وسنة وطلبا للعلم لوري أرى توحيد لوري أرى سنة لوري أرى كيكو نقويس أليكو أن الله مبالك ولا لوري أمو أوري تسفو أي أمبيري لوي قال الله مبالك لما ساسي لوري وأتوكوني وأتوبيني و منفي أسكويكي أو ميامي awati aje akeko ati ubawa ati aje awa muslimi lagba lagba lo madi lo koni wa bi lo bieni wa to kun awa ati aje akeko si ijukuwa ti asele ni ni masala si wa ni bini daru as-salafia labe yakusu ololu fewa umayawa kwataki ash-sheikh أبو عبد الحي عبد الرؤوف حفظه الله ورعاه وسدد على الحق خطا ايتي اما غبي او غبي انتي اوان ايليتو الله كالفوا وناني آداب طلب العلم ايجوكو تارو نيلواني كسمي اوكوبو اونيكالو كسينو اما ايجوكو تسلي awatu gberu julo la wata joni kiwo inje ani ti ko ba je omo ke ubi je mi bi je lawa gbala gba to joko pelu wa inje won ni sanfani nbe rara won sanfani li kulli maqamin maqal ayyara limam dari ulu soro bi o si gboro kale ambi olohun oba alike la subhanahu wa ta'ala awon yoko ti akolarin asikotani lori adabu talibil ilm adabu talibil ilm awon ladabi awon eko awon irisi dada isisi dada irisi dada ilusi dada ta gbodo balodo akeko awon ti ako nibe lasala ikolonju sanfani fun wa nigba to ti je pe
أسمى يجوكوا واقعك جل الله سبحانه نوقفات أعلام مقتطفات من كتاب بعض علمائنا الجهابذة كيا كرادو لوريا وإجيجي أرتابا مجادي نبيو كانينو ترى وفوا أكبر فاتما بابك أبو زيد صاحب القلم السيال والعلم الفياض أبدي أكوي أوان ترى تيوني ما يكوكالي أوان ترى تيو سانفاني كوكوني وكانوا يلي أيرو نيتو أتي أيتاوا أكوني فو ألام فان لاتي رجو أتي يوكوني وبا نكوني ماي أمانا أوان ترى أوان فاسي تاكي كو ومان سجوكرو لاتي كا نيك باي ما نيك رومان هج وني ترى وني ماي وا بابا جلو أوان فاني كمبتان سفوا وما كيولا سيكوي أو نيكيولا سيكوي ترى وني ما ọmọ ń kó jọ sójú kan bẹ́yàn ọba tiẹ̀ nílẹ̀ ọkọ̀ kan táwọn opportunity yẹn bá ń jáde tí wọ́n ní majmu mu'allafati al-alimi al-fulani àwọn àkójọpọ̀ tíra àfa alágbájá wọ́n ti kó jáde káwọn agbìyànjú láti àwọ́ àwọn tíra yẹn bẹ́yàn ọba ní ẹyọ kan méjì mẹ́ta tó bá ra rú àwọn majmu'ati al-ilmiya yẹn àwọn àkójọpọ̀ mọ̀ yẹn tíra onímọ̀ mi tí ó wà ní àrọ́tò rẹ̀ bóyá níbi mujalladi kan náà kò sí ni méjì ni mẹ́ta ni jù bẹ́ẹ̀ lọ ni ó lè tó bíi mẹ́wàá àbí jù bẹ́ẹ̀ lọ sínú àwọn onímọ̀ tí wọ́n ní majmu al-ilmiya ni olùmọ̀wáyé wa fajazawullahu an ummati muhammadin sallallahu alaihi wasallam al-aamati wal khasati khayran kọlọm bá san alẹ́sùn lórí kó bá kẹ́ wọn. tíra xiliyatu talib al-ilm tíra tí ó kó àwọn ẹ̀kọ́ púpọ̀ sínú ni abẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí a kọ́kọ́ mú nínú ọ̀rọ̀ tíra yìí filimokodima inda kawli almusonni fi rahimahullahu ta'ala lakotawaro da ti mujibatu shara'i ala tahalli bi mahasinil adab wa makarimil akhlaq wal hadi al hasan wa samti salih simatu ahli al-islam وأن العلم وهو أثمن درة في تاج الشرع المطهر لا يصل إليه إلا المتحلي بآدابه المتخلي عن آفاته ولهذا عناها العلماء بالبحث والتنبيه وأفردوها بالتأليف إلى آخر كلامه رحمه الله تعالى إنه وليترى أبو نيمي láti fi ẹsẹ̀ ìkẹ́kọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ nípa àwọn ládàbí kéèyàn mọ àwọn ìwà dáadáa ìsí dáadáa ìsísí dáadáa ìrìn dáadáa ọ̀rọ̀ dáadáa tó jẹ́ pé nínú àwọn tá a gbọ́dọ̀ kọ́kọ́ bárú ẹ̀ lára wọn làwọn tó ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn òyìn máa fi rinlẹ̀ nínú àwọn àpapọ̀ ọ̀rọ̀ tí mo kà jáde yẹn gbé òfin sharia tí ó máa ń se àfimúlẹ̀ nǹkan tá a fi mọ̀ pé nǹkan yìí ọ̀ràn èèyàn ni nǹkan yìí túláàsì ni oríṣiríṣi àwọn ìlànà bẹ́ẹ̀ nínú ẹ̀rí ló wá nínú ọ̀rọ̀ ọlọ́run la fẹ́ sọ ni àbí nínú ọ̀rọ̀ nabi sallallahu alaihi wasallam la fẹ́ sọ ni tí àkópọ̀ àwọn ẹ̀rí tí ń jẹ́ mujibatu sharia àwọn nǹkan pàtàkì pàtàkì tí sharia máa ń gbé kalẹ̀ àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ tí sharia ò fi jẹ́ á mọ̀ pé nǹkan yìí ọ̀ràn èèyàn ni nǹkan yìí kókókókó ni onímọ̀ yìí ló wá tó jẹ́ pé ń fi rinlẹ̀ fún wa lápapọ̀ àwọn ọ̀rọ̀ yìí bí wọ́n ti pọ̀ tó gbé kí èèyàn gbàròyìn àtàhálí kéèyàn sọ̀sọ̀ mọ́nà lè tẹ̀sọ̀ wọ́tàkọ́lùkù wọ́tà àdòb kéèyàn sọ̀sọ̀ rẹ̀ kó yáàyè ọmọlúwàbí mùsùlùmí rẹ̀ pẹ̀lú mahasinu al-adab wa makarimil akhlaq bí àwọn ọlọ́run ládàbí tó da àwọn àwa tó jẹ́ ìwà ẹ̀yìn
شريف في الله بارك الله ورسوسي عوانا لقبا واتين سافرين لنقبي كيرو إلي والا رايا ممو والهدي الحسن الهدي الطريقة والسيرة والأخلاقية يعني سيايا يواسي تيو ما جي أتقون أمينيا لوريك بسيري ليتو دا تيكوي شريانا لجاما قدا والسمت الصالح أتي سيسي تيو دا بوغو وان تو وانو شريعه جاما بي سيمه اهل الاسلام امي اوا مسلمين اتانو باول زورون اوما مروسو كي سين تيو جي ما تو باجا مسلمي ابي داتي سين ما نيكي مسلمي ما اوروسو زيكو ري كان القران بي وقولوا للناس حسنا وقولوا للناس حسنا ati pe e ma so fun gbogbo awon eyan nkan to ba da iyan ni pe ka ra won wa ti o da ba yen orisirisi awon eri lo wa tin sa fi rin le npe iru awon nkan daada yen ami danima awon to je muslimi ni oda ti yen ba je oro apapo imo ninu imesin to je pe imo esin yi gan ni ojulowo wura adurra gold ojulowo wura to won ninu ade ori sharia ti o peregede yen ke bi muslimi se je ni pataki je pa awon wa yi islam je amo imo ninu e loto to je pe o gan ni fin je amo pataki islam abi ko mo pataki muslimi tabati ba ma lara re wọ́n tún fi rin lẹ̀ àwọn ẹ̀rí fi rin lẹ̀ nínú ọ̀rọ̀ ọlọ́run àbúrò nabi sallallahu alaihi wasallam bila yasilu ilayhi illa almutahalli bi adabi ẹni kan ò ní rí ìmọ̀ ìmọ̀ tó lọ́n fi rán nabi muhammad títí tí ó fi lẹ́kọ̀ illa almutahalli ay almutasifu almutakhalliqu almutaaddib bi adabi alilm ẹni tí ò bá lẹ́kọ̀ ìmọ̀ kò lè ní mímọ̀ olùmọ̀yìn jóyìn wọn pé ara wọn ọ̀rọ̀ tó ṣàfihàn ilẹ̀ nǹkan wọ̀nyí almutakhalli an afatihi ẹni tí ó yọ ọ̀rọ̀ fúnda sọ́mọ̀ pé kọ́ ìdánlọ́dọ̀ àwọn afọ́ àwọn nínú sàlẹ̀fíà àtàkìlẹ̀ àti àtàkìlẹ̀ àtàkìlẹ̀ positive àtàkìlẹ̀ bilkọ́ negative kéèyàn fi nǹkan sọ̀sọ́ kò fi yá ya rẹ̀ kò fi wà kò fi dá láàrin àwọn èèyàn òun náà gbàlẹ́ pẹ̀lú tahalli àmọ́ tahalli ni kéèyàn yọ fúnda kọ́ bọ́pa kúrò níbi nǹkan tó bá jẹ́ àwọn nǹkan bú tí ń jẹ́ nǹkan àfàtó tí máa ń kó bá mọ̀ tí mi fi jẹ́ téèyàn onímọ̀ ẹ̀yẹ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí lẹ́yìn báyìí ni wọ́n fi rinlẹ̀ ń pé ọlá bí ọ̀rọ̀ ládàbí ìwà ìrísí pàápàá jùlọ fẹ́ni tó tún wá jó ní kéwú oní mímọ̀ tó yẹ pé látara àwọn oníkéwú àwọn ọmọ kéwú àwọn àfáà láwọn mùsùlùmí yòókù gbọdọ̀ ti máa ara wọn wà dáadáa ọ̀rọ̀ dáadáa ìrísí dáadáa látara bí nǹkan yìí ṣe pàtàkì nínú islam láṣeré ipáwọn onímọ̀ islam wọn lákòólé kan ìsàlàyé al-adabu al-hasana wal-akhlaqul karima àwọn ládàbí dáadáa tí islam mú wá ẹ̀kọ́ àwọn àwárí tí islam mú wá àwọn àfa alákòólé kan láti ṣe research lórí ẹ láti discuss ẹ wọn kọ tíra lórí ẹ wọn pe àkíyèsí lórí ẹ ọ̀rọ̀ nínú àwa yìí ìpìlẹ̀ tí a rárá pè wọ́n sí nínú ẹ òun ni ọ̀rọ̀ ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala tó ní ìnáka làálá khuluqin azim olúwa ẹlẹ́dàá wa ń ròyìn sallam muhammad sallallahu alayhi wa alihi wa sallam oni pe daju daju ri annabi sallallahu alaihi wasallam ri oji se olohun la ala khuluqin azim laisi emeji lori eyi ti fi nga julo ti fi nda julo ninu iwa ti o tobi ni owa oluwa ile da wa ro yan annabi sallallahu alaihi wasallam be awon ti won ba ma kini tafsiru hadhihi al aya
ninu awon ti won ju ni fe nu ta fe ta question won ni ninu alquran la to kedile olohun fe sin yoro yan nabi iwa lo fi royin e isokuso ni o wa tafsir alaya almaathur an as-salaf ituma aya en loda awon salaf ona meji na tusi won tusi ona al-aam won si tusi ona al-khas al-khuluq won tu iwa won tu si ad-din esin والخلق ينتما المعنى ايش المعنى العام وستون توما الخلق باك ناسي هو ستسن قوى لا فيما بينينو اسلام متوا ايواني اسن اسني ايوا ايوا ها لسن اسن نيوا مي جولي جال كولارا وان اني كون لي موروسو لورو دادا بيو بالي كولا تو النبي صلى الله عليه وسلم ني بانتو ẹlẹ́nìkún wọ́n lè wúwa dáadáa bí ọba lẹ́kọ̀ọ́ kí ni tán nẹ́bí sọlọ́lá ọ̀sẹ́lẹ̀ mọ́wá minal kitabi wa sunna nínú alqur'an yàtí ni sunna nẹ́bí sọlọ́lá ọ̀sẹ́lẹ̀ ìpìlẹ̀ kaníwà kálẹ́kọ̀ọ́ àwọn mùsùlùmí lápapọ̀ pàápàá jùlọ àwọn tó wá fi ara wa tì sínú mímọ́ ká tó jẹ́ ìtọ́ka àríkọ́sí fáwọn èèyàn ìpìlẹ̀ wa látọ̀dà nẹ́bí sọlọ́lá ọ̀sẹ́lẹ̀ ni àwọn ẹni àná sì máa bẹ wọn sì pàtàkì rẹ wọn a sì máa wá káàkiri nínú hadithu muslim an sa'adama isham an sa'ad ibn hisham sa'adama isham lọba ìyàwó aisha radiyallahu ta'ala anha wa ardaha wọn ya ummal mu'minin an bi'ini an khuluqi rasulillahi sallallahu alayhi wa sallam ìrí ẹ̀yà àwọn olùgbàgbọ́ mo wá bọ̀ ọ́ bùkátà tí mo bá wá ni pé ṣàlàyé fún mi ìwà ìṣesí ìlùsí ìrísí ànábì sallallahu alaihi wasallam ṣàlàyé rẹ̀ fún mi jẹ́ mọ̀ tá a fi gbọ́ túmọ̀ pé ìnáka láàlá khuluqin azim bí ṣe ń túmọ̀ ẹ̀sìn lápapọ̀ alalmaana al'am ní ń túmọ̀ ìwà tẹ̀sìn kọ́wa alalmaana الخاص وهما تفسيران معثورون عن السلف في الآية تفسير ميجي طبعا سلاف توسيناني نيبتي سعد بيلو يا عائشة هذا السؤال العجيب بل الغريب على عائشة إبيري تجوني لجو تسي جاجو جي لدو يا عائشة يا ألامك ألست تقرأ القرآن ألست تقرأ القرآن أدرو وسعد ومن بري وأول إنسان محمد صلى الله عليه وسلم إيه كقرآن قال قلت بلى سعد لهم فويا وعائشة لسم إما كقرآن دادا الله ما جاركيني مما كقرآن إيه وفيني لنكوي ثم جاكوي إيه كقرآن تسي موجودو أوانتي قرآن انتوكاسي الأخلاق النبوية والشمائل المصطفوية أوان يوانا لتا النبي صلى الله عليه وسلم تي سعد مبيري بين القرآن لا تكد له أما نبتي يواري كي أبو كاتا لأيتي فيما إبلا ووا النبي سي يو عائشة رضي الله تعالى عنها أصف سعد لجنا بي كان خلق رسول الله صلى الله عليه وسلم إن فإن خلق رسول الله صلى الله عليه وسلم كان القرآن لفظ مسلم بيه بي يقول صلى الله محمد ميري القرآن لا تكدي له تنتم من قي أوان الأوامر والنواهي الربانية المتعلقة بمكارم الأخلاق ومحاسن الآداب العامة والخاصة متجسدة في رسول الله صلى الله عليه وسلم àwọn ládàbí ìwárí ìwọ ọmọlúwàbí ìwọ ẹlẹ́sìn ìwọ olùpáyọ ọlọ́run ìwọ ẹni tí ó tún àwùjọ ṣe ìwọ ẹni tí ó balẹ̀mú tí ó bọ́nà mú gbogbo tí yéyí ń bẹnu kùránì tó pọ̀ yẹn òun ni wà nẹ́bí sọlọ́lá ọ̀sẹ́lẹ̀m torí à nẹ́bí sọlọ́lá ọ̀sẹ́lẹ̀m ni practical kùránì lórílẹ̀ ọlọ́run tí ń túmọ̀ pé bí yẹn bá ti sọ́ di ànábì sọlọ́lá ọ̀sẹ́lẹ̀m àwọn àlàkìlẹ̀ àkìyàtì
awon al-adabiyat al-islamiyya awon eko awon yuwasi daada ti islam ko wa ko ni taseyan yan o si ni tasire to ba so dire daada laqad kana lakum fi rasulillah uswatun hasana fi tafsir al-aya ibn kathir yan ku yadi al-aya aslun kabir fi ta'assi bi af'al an-nabiy sallallahu alaihi wasallam wa aqwali bi aya tolo so mo ki laqad kana lakum fi rasulillah ati pe daju saka lai si meji me nbe fun yin la roji si olohun oba ki ola ari ko si dada oluwa o so fun wan pe ari ko si ti fin daju lo to ra nabi o bukata comparison anabi o lala fi we tele anabi o lala fi we de bo ta wa ni pe ari ko si ti fin daju te nikan lo ari ko si to do re ni in to da oluwa fini le pin be lara oji si olohun fun wa o wa tun yan awon eyan ninu eyan la kun lojo tele oluwa si badal mi oni liman kana yarju allah bugu yan kon yori annabi sallallahu alaihi wasallam gabi uswa tanyan bi ki ba si eni sin ri ti ati pade olohun ni olohun ipile lan ni aya yi kon aya ta so li hadha al bab al adab wal akhlaq نعم أفوى سفيان ابن عيينة لأنه تيالا خطيب البغدادي بجر إنه الجامع لأخلاق الراوي وإن رسول الله صلى الله عليه وسلم هو الميزان الأكبر فعليه تعرض الأشياء على خلقه وسيرته وهديه فما وافقها فهو الحق وما خالفها فهو الباطل رحمه الله تعالى سفيان وما عيينا وني داداجو اوجيسي الله صلى الله عليه وسلم وني اوسون توتو بيجو لو تي وغو ها مسلمي غبو ما في وان غبو نكان غبو نكان لا ما غبي سيبي اوسون يين anything wa fe yan ona o la gbagbe a gbe any oro any wa any asa any sisi any ori sibi wa nabi subamu khuluqi sirati in ya ju ayya nabi la to kedile asira bawla nabi si lo aye a gbe awure awon eyan irori won ironu wa iwa wa ise won ati bebe lo agbesi wahadi ila nare to muwa afi sunna nabi sallallahu alaihi wasallam afi se scale fun kan yin eyi to ba ti wa se dede ila na nabi sallallahu alaihi wasallam yi to se dede re ohun lo to iru yen na la wa na le kose kòní túmọ̀ nípa ni wọn la kọ́ sí ma ọlá pé ọ̀rọ̀ rẹ̀ ìṣe rẹ̀ ìwà rẹ̀ ọjọ́ ta nabi sallallahu alaihi wasallam èyí tó bá ti yapa rẹ̀ òun ni rọ́ hajjinas wọ́n lè dáàlì ló fi jẹ́ pé àwọn ẹni àná lórí ipa fẹ́ kẹ́kọ̀ọ́ lákùrù wà táwọn pé anabi sọ pé bu isul ìwòtẹ́ mímá mẹkẹ́rì mẹlẹ ọ̀kọ́lọ́kọ́ ìta tu àyínnákà láàlá kólókin àdìm làwọn afá tu ọ̀rọ̀ bu isul لأتمم مكارم الأخلاق بالمعنى مجدي العام والخاص وما كون بي أما بابي لو كيف لو دويني كان وما وبني يسي سوما يسي إلانا إيوان النبي صلى الله عليه وسلم إبراهيم النخوة يسا كوي وما ولارا وفاتا فاكي ولو دوان أبو العليا الرياحي دي سمتي nígbà wọn tó lè sọ pé àwọn mẹ́nìkan láàfáà láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ àwọn wo finifini eléyìí ni ò sí mẹ́lìn láwùjọ wa torí al-aslufi al-alimi lẹ́bi yorùbá ayẹkùnà kódùwà ìpìlẹ̀ onímọ̀ tó fẹ́ kọ́yàn níbi kó jẹ́ kódùwà kámátì kéwú gan ìṣesí àfáwa ìlú sí àfáwa yóò máa tún wá sí ìlànà sẹ́lẹ̀f òun wá ní pé wọ́n rí kọ́ látara rọrùn onímọ̀ ìtàn ara ń kọ́mọ ní ọ̀bọ̀sí
ipe awon ta fe keko ta si fe mo agbodo leko bawo le yan si ma nko mo ti o fi mo ti o fi ma dada ti o fi la albaraka fu ona awon salafu ni ka kun fun yenu mi example ti mo mu wa yen lo gele mu pe elomi le lo lodun meji lodun meta ish kharaja min baiti ليتعدى ويتخلق يقول في لقاء ولذلك ان ابن وهب لسي سوف يقول ني اكو لاندا بي بيان سي ما نجولو بي ما سي لكو بي سي ما وولو اولا انفاني اي تا وان سي لارا امام مالك اوجو كيو لا سان تا وان كان كان غري فلو ابن وهب لسرايا افا محمد ومسيرين ان ورا الخطيب البغدادي مي ان روين با وان تي وان سواجو وان محمد ومسيرين كل ادن وا وكيكو تا ها وفيات اوكني 110 اوني كانوا يتعلمون الهدي كما يتعلمون العلم الخطيب البغدادي لو غرينا جادي تي وان با سي اطلاق الهدي ان ورا وان اورو باي تي وان غبالرو ناني اوان الادب مكارم الاخلاق ما باجي لو تما في تي باكو مارو على العلم كي اوان تي وان جاوان ساجو اوان من التابعين تاتسجو اوان لو وان ما انكو باو لا سي لو ميما باو لا سي وولو كلو ما جيجي كاما جيجي باسي مانكو ناني ولو جي كي افانو لي سانفاني ما سيري كي رو انفا اوان وقادا سانفاني ويني في سو لا يدرورو اون لي ديه ọ̀rọ̀ tó bá lè a máa ń wá báwọn ní ó ṣe rọ̀ náà ni wọ́n bá àfijọ́ tinubu bíyàn tó ti yọ́ là mọ́lẹ̀ àfáà kan ló sọ lẹ́yìn bá ọ̀rọ̀ yẹn gbajúmọ̀ àfáà náà sọ pé kéwù làwọn kọ́ àwọn ọmọ àwọn ìtúbà wù ń ká lóko kó fi ṣe àwọn ọmọ wa fi ń ṣèṣe kú sílé ni àwọn ń ṣe mọ̀ èyí ti fi ń takò sàbí ànábì lọ gbà èyí ti fi ń takò àdìs àwọn olùrí ni olùkọ́ni tó yẹ pé iṣẹ́ àwọn ànábì ọlọ́run ni wọ́n gbà èyí tí wọ́n sọ ni pé wàlákín kúnú rọ̀bẹ̀niyín fi hálàtẹ̀ dọ́rf wọ́tẹ̀dìrìs kọ́l wàlákín kúnú rọ̀bẹ̀niyín bí máa kúntùm tó alìmọ́nàl kìtàb àtàlìm àtàdìrìs wà bí máa kúntùm tàdìrìsùn àdọ́rs ọmọ tá à ń kọ́ tí ó tí ó lè ṣe súnà tá à ń pè sí súnà tí ò gbé rí dúró àǹfààní òun ló fẹ́ ṣe lẹ́yìn wa kì í tọ́wọ́ ọba ni kí ọlá ní káwọn ànábì ọlọ́run máa sọ fáwọn tí wọ́n tó na wọn sí oníkúùnù rọ̀bẹ́ẹ̀nì yìí nù tọ́lọ́run ní kẹjẹ ẹ má jẹ́ tẹlòmíì níbi tí a ti ń kọ́yàn àti kíkọ́ tẹ̀ǹkọ́ ولذلك لو جيكو اوجوسي اوان تي وان جي اوما كيكو اوني كي وان ما غبيانجو لاتي سي ساون ني وان تي وان كو وان ليكو تولون با فون وان ليو كان او فون ني ميجي افي كو دي وما عبد الله مبارك رحمه الله تعالى لا بالا با سي نزورو باتاكي ني وان با لوري لادابي تي اوني ما يون سو فون كو شريعه فون ني pàtàkì pàtàkì nínú ọ̀rọ̀ àkọ́tìbù lọ́gbàárì yìí kan náà nínú ọ̀lẹ́dẹ́mẹ̀ ó ní abdullahi mubarak ọdún wọn ló kú ilé kí wọn ọlọmọ kí wọn láwà ní sí ìtúnṣe báwọn báwọn 181 abdullahi mubarak jami'u khisa lil khair رحمه الله تعالى ان من تهاون بالادب من تهاون بالادب عوقب بحرمان السنن ومن تهاون بالسنن عوقب بحرمان الفرائض ومن تهاون بالفرائض عوقب بحرمان المعرفه من تهاون
ادن هافا ولما كيوتا انجوتي كوكامب من تهاون بالادب عوقب بحرمان السنن ومن تهاون بسنن عوقب بحرمان الفرائض ومن تهاون بالفرائض عوقب بعرمان المعرفه انتما فوايا قريمون تيوان في لدبي لدبي انتما بيكبو نينو انفاني ni gbogbo fidi gaga ni o kese fidi manikan o lodo awon eni aye iru ladabi ti won fe oda bi o ba ba esin mu to ba si fun o le gba to won o le ri to won lodo awon eni aye oda ti o ba esin mu bi won se fe ko ri bi won se fe ko se lo fi ri to won gba to ba ti sai se be o le ri gba oni afowa ibn al-qayyim unso annu madarik as-salikin nigba ti o boro debi babu yen tin toro al-harawi oni ko si nkan to ko gbogbo ori aya talqiyama jo fun yan bi mithli al-adab to dabi ki yan ni ladab en ti o ba ni ladab pelu olohun ba like la ko yara anu olohun ladabi akoko ni al-adabu ma allah azza wa jal tamam suru ladabi ladabi al-khuluqu iwa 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 en ta ko ni ladabi pelu e ẹta akọ ni wa pẹlu ẹ òun lọlọrun ẹ lẹdà wa kò sì sí ní tó lè bí orí ibu ayé àtàlùkìyàwó fún èèyàn bí mithli qillati al-adab bí ká ẹkọ mọ tó nǹkan lára yẹn ibn al-qayyim sọrọ yẹn báyìí yìí tẹ̀mí sí ní túlọ níta ni abdullahi ma'ish ẹni tó bá fọwọ́ yẹ pẹrẹ tó fojú di tó rí náà ládàbí ati bẹ lọpọlọpọ nkan o ti sofo rẹ ninu ti o sofo ni o sofo suna bi o se fọwọ yẹ pẹrẹ mọrọ suna suna ilana ilana ta nabi mu wa naa ni yẹn to yẹ pe n ti o padà jẹ ripa kọsan rẹ n ti ọlọrun o fi hanna fun awọn nkan to yẹ ọran yẹn naa ni jẹ ọlójú ẹni tọrọ rẹ bá wa débi pé nkan ọran yẹn o ni tuma si kò lè ra nfaani kankan ninu mẹsi apapọ tumọ ọrọ rẹ ni ka fi débi tán lọ olùfijẹ pé ìṣesí àwọn sẹlẹf oníkú al-adab kọ́ńdà àpapọ̀ nìyẹn tí máa fi parí ẹnu mọ́ tí mo fẹ́ kàn mọ́ sí mi al-adab kọ́bla ish kọ́bla láìl wọn ni afọwọ́ àgbà malik ọmọ anus ó rí ọmọdékùnrin kan inú fámìlì kúrẹ́sì lọ́jọ́ kan wọn ni yabna akhi yabna akhi ta'allami al-adab قبل أن تتعلم العلم يا ابن أخي تعلم الأدب قبل أن تتعلم العلم يا ميام يا رامي لقى اللقو اللهم الوابي لقى كوتولوكيو kótó lókèwò olùfijẹ pé irú ìjòkó tí wọn gbé kalẹ̀ fún wa yìí ọlọ́mba àsàwọn elétò ẹlẹ́sìn olóore ìjòkó táwọn ọmọ akéwò bùkátà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwò lè ní ọ̀lẹ́kọ̀ àtúnmọ̀ ara àwọn èèyàn tí wọ́n lẹ́kọ̀ tí wọ́n ń pẹ́ ẹlòmíín sákìyèsí pé ọmọ yìí ọmọ lẹ́kọ̀ yóò tún wá máa sọ fólùmọ̀ tó mọ̀ jùlọ yẹn pé ùsáàzù mo lẹ́kọ̀ọ́ só lẹ́kọ̀ọ́ báyẹn kò lẹ́kọ̀ọ́ ùsáàzù mo sì wá lẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé al-adab kìí ṣe téèyàn máa ń kọ́ ni téèyàn àwọn afọ àpọ̀ lórí ẹ kìí ṣe tí a ti ọ̀nà lówà lórí adab ọ̀rọ̀ tí ó ní màá sọ pé àwọn afọ àkàkùn kan kìí ṣe tí a tó bá jẹ́ pé ó tó kí a má kọ̀ nǹkan kan mọ́ ni kò yẹ kí àbú zayd tó kọ̀ nǹkan kan mọ́ níbi táwọn afọ islam ti kọ́ nínú adab àwọn tí wọ́n kọ́ sí de ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àwọn afọ aládìsí ni ẹ mọ̀ rí kitabu al-adab abẹ́ ẹ̀rí àìlọ́ka o ibi tí wọ́n bá ti ń sọ pé kìtáàbù tí wọ́n fi ń sọ̀rọ̀ alkhuluq náà báàbù yẹn náà ni o àwọn àfáà aládìsí kàkún débi pé al-imam bukhari tún yọ tíra kan lọ́tọ̀ fún un pé eléyìí ta sọ́nu sọ̀yẹ́ òye ò ní ọ̀ràn àtó ó yẹ ká tírìtì tọ́pìkì lọ́tọ̀ kí ló pé al-adab al-mufrad
me be be la fa anko kan wa fa na tutu ma ko pe ka tun focus awon ti won fi sibi mo eko wo la fa gboro ni eko wo lo ma ke gboro ni me be la fa anko ti oni ma ina fi to fe ja ma pataki re die ninu awon oro ti an fi ma pataki bi oro ladabi abo se rile no ma iwole oro wa nibi oro ni mai olohun oba like la ko wa ke won ninu muqaddima wa ni pari qala rahimahullah ni igba ti won so anfani tin ben bi kiyan ni ladabi aje kiyan teli ladabi ti won si firin le pe gbogbo oro patapata ko lawon so sinu tira itan yan na o ama kokoko oro awon ti so ona nbe no oro won oro tutuma pe abo oro la nso fun omo luabi to ba denu e nipari oro yen o ye ko le didi thumma khatama fa qal wa man akhadha biha intafa wa nafa en to ba di ma won nkan ta won so yi yo sanfani fun ri are yo si sanfani fe lomi won fe jo yi won pe ki se popo lo awon la won gbe kale awon ni ma kankan to special ba won ma salaf la won ko jo sibe ima won ni saaju ni qala wa hiya bi dawriha ma khudhat min adabi man baraka allah fi ilmihim bi gbo ta won ko jo yi ta won gbe kale pelu ede ti o tun fi ye wa yi gbogbo awon eko tin meme awon fayo nibi ladabi awon tolorun fi albaraka si ma won lawon asaju wa ti won ti soro kale awon kan gbe oro ta won wa ni agbe kale ide ba won se gbo larbo aye ama bi ta won ti mu awon eko won yen latodo awon afana tolorun ba likala fi albaraka si awon kan ninu awon tira ladabi yato si pa wa kutubu al-adab ninu awon tira sunna ninu awon tira to da kawa keko kanna gawo pa pa jule n to ba ti le ka tira ti koni ma ra won dana dana oro ti o pada fi je ki tira su ituma re ni pe ninu ladabi ta pada tana ni pe nti yan ba ti to nu kewu ko ye ko ti nawo mu ama won to wa nu wa to ye ko ya lohun oba likala o ti lawon mafatihu al-ulum wa usulu wa usuluha awon kokoro mo tin bela re iyan si fe ka awon eko ipele oro ninu awon afa to koro dada lori babu yi kiyan lo ka tara al-hafidhun lil maghrib wa al mashriq hafidhu al maghrib ibn abd al bar wa hafidh al mashriq taliye al khatib al baghdadi wa ko ajulo tira awon mejeji ti oruko re nje al jami'u الجامع لأخلاق الراوي كتاب نفيس عزيز ترى لن لا تيا واكوكو كيس يا هو على دي سي قالو ني بوبو على ني كيا وو كو كا كو تو كو ها وان تو با جيرون تي اكو ما ها نينو اوا باتاكي او رامي ما تي يكو ما وا بيلو يان كون كيا ها القران ان حديث النبي صلى الله عليه وسلم ata rasulullah ti bebelo ati jami'u bayanil ilmi wa fadlihi kitabun azimun tirana lagbara pupo toro ti al khatib al baghdadi ma nu focus awon hadith lopo lopo ti ibn abd al bar o fa baraka be ba katra meje diye dada ko awon kutubul adab abi al kutubu al mubawwaba lil ilmi aw kutubu kitabul ilm kitabul ilm na kutira sunna babu yin la na fe awon babu yin na be nu awon kan yen pelu anu olohun ba likela yuaddibu al ilm imo ko leko yo marare yo si marare asin ni ti pe yo wulu kalu man nabi sallallahu alaihi wasallam la tara awon yeko lo yebi ti be ninu awon tira yen obin yen toka si ninu awon tira ti won mention ni sale lawa taba ni pile tira yi ninu awon tira ti o da ko ka tun lo wo
alowa ba wa mina siwa ninu awon tera to wulo rada ta ma gbo pata iko kan lodo awon afa bi tun lo wo tera yi olon ja sanfani le muqaddima yi ati rafiqun ni oba oni ma wa bere al faslu al awwal ukuni adabu at talib fi nafsihi ipin akoko nu tera won o fuko si awon aladabi awon iwa daada irisi daada isosi daada ti a gbodo balara wa ti a je omo kewu tawon yan o fi ma sojugo kuroko ma awon na lo le kewu awon lo ma ki o to je pe awon la ko pada ki safu waju melo nu wa ni ma n to si safu waju ta gbalagba kan abi eni ti o je oni kewu kan ti ma wa ri emi ri wo ni gbogbo pe ati e lamojuto safu waju eko sunna ti o je ama pe safu waju lola a ri pass sila ati to je be ladabi awon ti wa je akeko oni ma bere oro akoko pelu al ilmu ibada qala al ilmu ibada aslu al usul fi hadhihi al hilya بل ولكل امر مطلوب علمك بان العلم عباده ابي تقول لك فهمنا اسم امبري اور الاخلاص ابن لو تبري اما نو اراني ني ما يغوا ان كان ما تفا كوي تي ان غبر ما كو غبر لكم باري تي او فيرين ما ناكو تي او فيرين ما ناما تي ما نو في البركه فو ninu awon eko ti o gbona soju kokoro lara re ni pe ko mo pe imo gan fun re ijosin ni imo to si je ijosin ninu oro re niwaju oni wa alayhi fa inna shartul ibada oni ma je mu ko lo to le gba on lo fa lo fi wa je pe ninu oro oni mo yi o da ko ma je mu meji akoko ikhlasun niyyati lillah is for isma katun aniya wa se elekeji ni waju mun bo wa ko papo o al khoslatul jami'a li khayri dunya wal akhirah mahabbatullah wa mahabbatu rasulihi sallallahu alaihi wasallam wa tahqiquha bi tamahhudil mutaba'a wa qafwi al athar lil ma'sum akakati mariul al baraka ti o le lu eko ikan la koko ti onimo yi je orin le lemi re ni pe koko understand ni pe ke uta nko ijosini mo fasi ko yi awa ti fasi pe agbalagba tesi o si rowa eja joko dada awon ijoko ti o yayi pelu ijoko awon akeko mi ma ori to po to ma je pe akeko ni wa al ilmu ibada iru joko teyin ba ti joko kan to ba ti tun re o tun change amakan nase kawan nase si waju bi ta tin ke u bayi lai sa wa agbalagba kan ti mo nsa ya bi tese le ma dun won ninu awon ibi ta ba ke u di ta ba si ti ba ke u di be lati aba fura tele eyin o pada fura nitori ateni tin ko yan ateni tin ko won sin olohun awon me sin olohun eleda won sin ni agbodo sin as perfectly as possible اخلاص يسسمي ما فلو ما بالك ولا لا ترى يجسي مما تبا في كل ما بالك لا غبا لو وا وني ما يكون في ني له وان سي مو ري ميجي وا وما امروا الا ليعبدوا الله مخلصين له الدين حنفاء اتي انما الاعمال بالنيات بوغ انت يبا ما بي ما يسني تيو في يعني ما فلو ما بالك لا بغوا هو المطالب الدنيويه التي تنافي اخلاص النيه في طلب العلم بغوا هو ان كان اي تو جاكو تاكو بي ايان توري الله كيكو يو داپو ماما ري اون لا اورو كو كان تي وان سو بي ما ان كيكو توري الله لو تي تو تو في في سين الله وبارك الله يو قطو بلا ميرن بي مو فيكو لا لاي مكان لما خلقت من اجله ان تولون توري ادامي غان موتي افه داما
كين سي سي الله وبارك ولا على بصيره لوريا مدجو يو اني نو اني اسواجو تعليم غيري تي وا فاما من ازاله الجهل عن غيره نينو اني دادا تي يو بابو غا تولو بارك لا بالين كمينا ما تو ابي تي مو انكو تي مو سي مانا اني تي با ما تو مينا ان غبيانجو لاتي كو ان غبيانجو لاتي كو nínú àwọn àníyàn tí yẹn gbọdọ lọ mọ abala pín sí ní mọfọlọmọ ọba àlìkẹlá àwọn ni ìhìyàwó àṣẹríà tí òfin ọlọmọ ọba àlìkẹlá tánàbí sọlọlọ ọsọlọ mọ òfẹyè bọ sí túmọ ọrọ yìí ni pé kó jẹ pé tí ọmọ wà lẹmí àwọn akẹkọọ ò ní kí mo fẹ ló kọ mo fẹ ní mọsálásí ńláńlá kan rárá o kò gbọdọ sí nínú ẹmí rẹ báyìí títí tó fi rí ọ̀nà pọ́lọ́n ló ṣẹ̀rọ̀ fún ọ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbàgbọ́ pé kéèyàn tó lè sọ̀rọ̀ ọlọ́run ọba àlìkẹ́ọ́lá àbí kó dá mọ́sálásí ara ẹ̀ ní mo wọ́n sá kí ní sìn máa sọ̀rọ̀ ọlọ́run lọ èyí sì ni mọ́sálá kì í sí jàre lákìbá o àwọn ṣáyé kan má bínú o mo wọ́n kì í sí lápèjúwe nísìn ní mọ́sálásí kankan bẹ́ẹ̀ àwọn mọ̀ṣáìkì tí wọ́n ní mọ́sálásí sí kíni rọ̀hábùmí ìnáṣẹ̀rẹ̀ làìlù òun ló fi jẹ́ gbọ́dọ̀ tóbi lẹ́mìí wọn pé musa fẹ́ jí sí ọlọ́run ọba àlìkẹ́ọ́lá àzẹ̀wọ̀jẹ́lì mo fẹ́ sí ìnáṣẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ ọlọ́run ọba àlìkẹ́ọ́lá lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń da nǹkan yẹn papọ̀ pé mo gbọ́dọ̀ ní mọ́sálásí kìí ṣe má jẹ́ òun ni kó tó ṣe ìnáṣẹ̀rẹ̀ làìlù nítorí pé ẹlòmíì lè ní mọ́sálásí tó bá ti jọ̀wọ́ mọ́sálásí lẹ̀ fún tọ́lọ́wọ́ bá àlìkẹ́ọ́lá tẹ àwọn àlẹ́ ìbí rẹ̀ tẹ́kọ̀ọ́ ẹjọ́ sì sí ọlọ́wọ́ bá àlìkẹ́ọ́lá ẹjọ́ sí ọlọ́wọ́ bá àlìkẹ́ọ́lá àzẹ̀wọ̀jẹ́lì kìí ṣe pé ní tí mo sọ ni pé bí yẹn bá ní mọ́sálásí kò tún níbi nàìyẹ́ fún rẹ̀ níta sọkọ́ nìyẹn bọ̀ kó má dàpọ̀ mọ́ra wọn káníyàn má dàrú lójú ọ̀nà kó má jẹ́ pé èèyàn máa wá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tí wọ́n lọ kéwu ń ta by all means lẹlòmíì ṣe wà mínsì halal àti mínsì haram mínsì tó pọ́nmọ̀lé àti mínsì tó tàbùkù mọ̀ àjẹ́ndò fìdí àwọn àkàn tí ẹ̀sìn wọn lálàáfíà padà wàá gbé mọ́sálásí lé lọ wọn wàá máa sọ pé nítawọn fẹ́ mbẹ́ ni ìgbà tí o ti gbàgbọ́ yẹn pé nashru lẹ́yìn ìfọ́nmọ̀ kan lórúkọ pé àfẹ́ káwọn èèyàn jáláì mọ̀kan nípa tó lọ́n dáwọn wà fún nígbà táwọn àti mọ̀ádìbì kan àfẹ́ jíkẹ̀ ṣẹ̀rí ọlọ́run ọba àlìkẹ́ọ́lá kó tàn ká kí sunnah nabi sallallahu alayhi wa aali sallam tó kà tó bá ńlá níyẹn dáadáa yẹn ayé allahu lẹ́ka makanan lè nashru lẹ́yìn olúwa fúnra rẹ̀ yóò ṣètò ààyè fún ọ láti fọ́n mọ̀kà nígbà táyì yẹn bá tẹ ọ lọ́wọ́ ò nílò nílò ogun rẹ ìlò ogun anabi muhammad ló gbé kalẹ̀ ẹ̀yìn mọ̀ báyà wọn communicate yóò pàtàkì sí ọ fi hadal masjid hadi il madrasa hadal makan masalasi yo ilé kéwù yìí o ààyè yìí tọ́lọ́ ń ṣe fún ọ ó wà fún ẹ̀sìn ọlọ́run ọba àlìkẹ́ọ́lá ilẹ̀ àkíyàmì sáà àwọn àmì ń lẹ́tọ́ sí ní àbọ̀mọ́ ọlọ́run ọmọ mùsùlùmí al-ikhlas maqamun aziz la yanfa'u fihi ad-da'wa kíyàn ṣe iṣẹ́ mímọ́ fọ́lọ́run ọba àlìkẹ́ọ́lá pàápàá jùlọ iṣẹ́ àwọn oníkéwu tí máa ń gbé èèyàn hàn yìí kò sí bó ṣe kéwu bó ṣe má kéwu tí kéwu ò ní fẹ́ máa fi ọ́ hàn túláàsì báwo ló ṣe jẹ ẹ̀mí rẹ lógun tí ò ní kó bọ̀ bẹ́ẹ̀yàn kọtíra yóò jà sówó fún lápẹẹrẹ báwo ló ṣe jẹ ẹ̀mí rẹ lógun fọ́lọ́ ọba àlìkẹ́ọ́lá subhanahu wa ta'ala olóhùn jẹ́ pé láti jíǹji ìkẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ gbogbo àwọn tí ó jẹ ìdènà fún ìkíláàsù rẹ tó ní mà yìí àti wọn sọ ẹyọ kan méjì mẹ́ẹ̀ tí ó mà tún mà yìí wọ́yé ìfẹ́ lóko àti kìí jẹ́ kí ọlọ́run fi àlùbáríkà sí màtí yàn wá nínú àwọn nǹkan tí a gbọdọ̀ mójútó nípa afẹ́fẹ́ ìmọ̀sí ọlọ́run ni bákan náà kíkún mẹ́ẹ̀ ọlọ́run sàn ìfẹ́ kọ́ mi fẹ́ lójú pọ̀ bákan náà
imamadajun pe me yanba si olohun to olohun o gba al ikhlas ni kan oto o je pe oro ni ki so pin oro ifi ma ya tele nabi sallallahu alaihi wasallam olo fi je pe ko si ninu ilana ekwesi kiyan ma ki ko ma lo gbogbo ti yan ba tin kan tin ko yo ma trace ba olo fi sele de tan nabi sallallahu alaihi wa alihi wasallam iwe en tumari ma olohun ile dawa yi fal baraka simare labe tutun oro to ni o si pelu pe ima ijo sini oni ma itun mu oro mi wa labe re abi ti o kun lowo tin je ladabi mi ladabi alakoko ni kakoko gba pe ima ijo sini ijo sin o si le je ijo sin tolohun o gba lai se ntori olohun lai si gbe gba ojo ona tani النبي صلى الله عليه وسلم ثم قال كن على جادة السلف الصالح فقال كن سلفيا على الجادة طريق السلف الصالح من الصحابة فمن بعد رضي الله عنه فمن بعدهم ممن قفى أثرهم في جميع أبواب الدين من التوحيد والعبادات ونحوها متميزا بالتزام آثار رسول الله صلى الله عليه وسلم وتوظيف السنن على نفسك وترك الجدال والمراء والخوض في علم الكلام وما يجلب الآثام ويصد عن الشرع إلى آخر كلام النفيس إجكو ولا رأي كن سلفيا على الجادة تانس أنا والتين بي أفاك هذه دي كتيرا لوريا تلفاتي مقبي فضيلة الشيخ الأستاذ الدكتور عبد السلام الصحيمي كذا وصالح مفتي مدينة كيسان نينا ما كيرو ما تجي أكبر فا أبا عبد السلام نينا فا قل الله صلى الله عليه وسلم ما كتير عنك إني كن سلفيا على الجادة واسي سيادة والعمانة علمية واني نوتير أبابا بكر الله واتي تابو توبيك يعني oni mo se so laaro ti mare en ti o si mi lanfani en to lo gbolohun yen lasiko ninu mima to lo po ba won pe kun salafiyan ala aljada en ti kan elomi to sawaju baba bak ta ba re elomi ti o si mi lanfani asafiru min ti kun salafiyan ala aljada baba ijo ye pe ninu lada bi pe eyan ke o ti o se lanfani eyan ke o ti o wulo lawujo kéwù ó gbọdọ tí wọn lọ sí ojú ọ̀nà tó yà pọ̀jù ọ̀nà àwọn sàbíà nà mahama gbogbo ẹ̀kọ́ tábà kọ́ gbogbo mọ̀ tábà mọ̀ a gbọdọ gbé ẹsẹ̀ kúrò lórí ojú ọ̀nà tó tọ́ táwọn sàbí tí wọ́n tọ̀ táwọn tó tẹ̀lé wọn tọ̀ eléyìí jẹ́ yíwọ̀n pé àwọn tá a já kẹ́kọ̀ọ́ súnà a gbọdọ sẹ̀sà lé kéwù kan tó ju ilé kéwù tí ó kọ̀ wọn súnà lọ a gbọdọ sẹsàlẹ kéwù kan tó ju ilé kéwù tó kọ wá ń súnà lọ ọrọ ń bọ wájú kọlọ ń jẹ arímẹdì kákéwù lọdọ bídà nínú ládàbí tí ó ní ma ikú jọ náà lọwà torí nígbà tí yẹn ń kẹkọọ nípa ẹsìn ìtí àlẹ ìkìláàsù rẹ mùtábà rẹ ó fi gúnrégé òní ayẹkù náà alá manhaj sẹlẹfì sọlá ojú ọ̀nà àwọn sẹlẹfì ló gbọdọ tọ nínú àwọn nǹkan tó máa fi ròyìn àwọn àfọ́n àlànà òní kí wọ́n ròyìn wọn pé káàna sẹlẹ̀fì yẹn òun láti kóòtù àdá àbí tán ròyìn àdárọ̀kọ́ ní pé gbogbo àwọn nǹkan kí nǹkan báwọn èèyàn kọ́ mọ́ kéwú téèyàn ọkàn máa rojọ́ bíi bákà tí ó máa jayàn káàkiri èyí tó yẹ kó akọ̀rọ̀ hàn kò ní ha èyí tó yẹ kó kàdísù rẹ̀ kó hàn kò ní ha èyí àwọn mùtúnù ìlmíyà àwọn tíra ìpìlẹ̀ tí a máa fi ń kó ìmàjọ kò ní ha fìtínà ní a máa bá káàkiri àríyànjiyàn ẹjọ́ halkọ àwọn àfáà rẹ̀ tí ó ti sàǹfààní kò ní jòkó mbẹ́ kò sẹ́ni tí ó ní àwọn aládàbí yìí tí ò fi ní ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwu òde òní àfi kó mọ ojú ọ̀nà wọn làwọn sálàfù gbà kéwu ojú ọ̀nà wọn làwọn sálàfù tọ̀ eléyìí ni onímọ̀ yìí gbà lérò ni wọ́n ṣe tún mú kún sẹlẹ̀fì yẹn
alaljadawa gege bi ladabi elekeji ti won mention ninu awon ladabi tawa keko ti agbodo ni tulasi ni o fa ota je olomo ki o bi temi lati ni ojo na salaf won pari oro yen pelu aya la naam bi falzami sabil iwa keko ninu ntaf ma po leko ojo na ti onto woni ko duni mojo na tawon sahabi annab muhammad to wa fi aya al-an'am sari wala tattabi'u subul fatafarraqu bikum an sabili kini bere aya yen ha wa anna aya mo fe ke yanati yen ngbagbe e wa anna hadha sirati mustaqiman fattabi'uhu wala tattabi'u subul aw afa salaf jo yen bi as-subul al-bid'a wa shubuhat مجاهد سنن سي الدارمي بجاري نو مسند ابي كف سنن الدارمي اتلومي بجاري ولا تتبع السبل انت مجاهد توسي تلومينا توسي كني البدع ها والشبهات وقبل ذلك النبي تتون حديث عبد الله ومسعود رضي الله تعالى عنه تمام احمد بجاري اتلومي قال النبي صلى الله عليه واله وسلم لا اله الا الله كله ساني تسديدي تطا او لا اله مي سوتون او لا اله مي سيوسي كلا كو تو قول لهم النبي ني هذا سبيل الله مستقيما الين يجون الله تي او واني سيسي كو تو تي ان غدو تو اما وان يتا النبي لا سوتون لا وان يلاين اتي تو لا سيوسي النبي ني هذه السبل awon jona kele kele leleyo ti se jada ti se jona to ojona kokan ko dawa illa alayhi shaytanun yad'u ilayhi shaytanu duro ninu omi eyan ninu alijanu ba pa julo shaytanu omi eyan ti o ma fi ke usoro ti n pe awon eyan lo sibe bi wa ta nabi nso ninu hadith mi hadith so ayin hadithu حذيفة وما اليمان صاحب سر رسول الله صلى الله عليه وسلم في دعاة على أبواب جهنم نيبا النبي صفوا وصابتا وقايا وأن هذا صراط مستقيما تنتم من كي ننو لدى بيواككو ونكي أن نسير على منهج السلف أمر والوري أجوانا السلف ننو هو inti salafu nika kun pelu e oni ka leko ba si ngba mimo ka si leko ba si nte ba si ngba ba si si pelu afa ka si leko ba si si laye ta tin gba mo ati bebe lo na won leko to po ninu won ladabi ti oni ma wayi ati won so won lo re leke fa e jafu sibe al qana'atu waz zahada ndo mutli akafe ma muktafat وسي جيو قضا كنا وراي اما قبل طبيعة جكوا القناعة والزهادة قال رحمه الله التحلي بالقناعة والزهادة وحقيقة الزهد الزهد بالحرام والابتعاد عن حما بالكف عن المشتبهات وعن التطلع إلى ما في أيدي الناس ninu lada bi awon akẹkọọ ta gbọdọ ni púpọ tí ò ní jẹ káwọn kú lójú ọnà mímọ yìí tá a sì fi jẹni táwọn èèyàn ó rí lẹni kọsí tí wọn lè súnmọ oníkàláyọ ọkàn ká sì ráyé sá ẹni tó láyọ ọkàn tó ráyé sá nínú akẹkọọ lè ní kéré ìláyọ ọkàn ìsìrí ayé sá nínú àwọn ladabi ta gbọdọ gba lara musulumi ni paapaa julọ ọta ajo ni kewu ọpọlọpọ awọn eyan ti wọn ni al-inhiraf leni ti wọn yeba lori otọ lori sunna lori ti wọn pepo fun tẹlẹ ta ma wọn mọ n to bi tẹlomi to fi kuro nibẹ oun ni ti o jẹ ati n to fẹ jẹ n ti o jẹ ati n to fẹ jẹ nínú nǹkan tá a gbọdọ mú mọ ìrìn àjò mímọ wa oníkájẹ ntọ́lọ́wọ́ ọba àlékè lábàá sí fúfakútó wa
gbogbo ona ta ba wa san ti oni je ka ma ye kore mimma eyan se business ti o ma ara to ti o si ma keko re ni ti o si ni le ko ni die ko ile yo si life nbe fun awa ti a je awa ti a je akeko lati lati ni ikako fun oyin na oro to fe ni oro to si po ni ayiri ayisa isi ni ayo kan ko ma je pe ntawon eni aye won la wa na ajo nwa ni by all means ima odo ti wa oni jo won loju oro wa oni tale ti won tori won ma pe ntawon an di fun fun pare ko ko loju ti wa na eleyi si pataki na won an ti a gbodo ki si na oro ni mi mai o si ma won oro olubi fi to sin lanfani wa ma pa julo oni ma gba ninu awon afa ti won ma royin pelu iraisa ninu awon afa o lasiko wa yi al alamatu al mufassir la usuli muhammad al amin shinqiti rahimahullahu ta'ala sahibu abdwa'il bayan sahibu abdwa'il bayan afa to ko tira lan lan ninu tafsir yen abdwa'il bayan al alim salafi rahimahullahu ta'ala ومن الطرائف ان بعض علمائنا بارك الله في علمهم ان هو اما ادو اپا كان وافا وا ان سو كبا ياكي ونا وا لو كولو جوتاري لو نو فوا ني مدينه اللهم بارك صلي كنا داو اني ما تيمون سو يي ني سات توماني ما جوي وان تي تو كلير اني ما تيمون مان كاكي وفون بابا وا اغبا اني ما وا اغبا محدث المدينه فضيلة الشيخ الوالد عبد المحسن العباد كان الله معه كان الله له وحفظه وختم له بالخير ونما تمن سوي دكتور لانلانيو ونما لانلاني انا من كاتيرا فون بابا عباد ديغ باتي موسي بادا لوسي مدينه لايك بني واتون لوفون ان فون فيا مان بيجادي oni ma yegbe won oye lo gbogbo odun ti mo lo ni nbe in ri handphone lo won ri handset ise rajulun min abnai al mamlakati al arabiyyati al ghaniya en dan so yi omo saudi ni ti won lo nbe kini mo fe lo nbe ko sigba te ri oni ma ilaye huwa wa kitab alim tiru eniyan ba so kale si odidi ilu wa nigeria ka ma mu mi ma lo ni o wa kana yajlisu amama alim al madina wa muhaddithaha wa muhaddithaha yakra alayhi al kutub eniyan ma wa njo ko si waju baba wa abdul mas al abbad to man ka tira fun odidi doctor se jo ari ki nkan yato sira won se pe nkan se kini o yato sira won awon doctor lo ti wale ni won ba ni pe sunna ti di bidia bidia ti di sunna awon yan ba won lo ni e oni mai ninu awon apere oni mai ti won ra isa ni nibo na ti ri won ko lodo salaf won tun wa ko lodo afa won gan direct abdul muhsin al abbad awon ni lo ti orient ile awon ni lo torrent ile ti won awon yen won so ra won aye o kere lemi won ba se so ni ba wo awon afa tan so ta wa wo won nu owo loju wa lokere won ri aye sa gan o to ba ko won ri aye sa ni bo se da ko ni e aye ni wa wa ka kiri rogi matan an bi lawa balikala ko fun alagbo yi ta ba fe gbagbo yin oro zuhud e ja pada sinu kutubu sunna kéèsì pé nǹkan pè ní ẹ̀láyé sá ni kí n máa rùn pa o kí n wá wọ mọ́ṣáláṣí káwọn èèyàn máa lé mú òun o nǹkan wọn pè ní ẹ̀láyé sá kọ̀wọ́n o nǹkan pè ní ẹ̀láyé sá kọ̀wọ́n o kéèsì pé àníká máa wọ̀ṣọ tó yá ayé o kí ayé tí ó ju àwọn èèyàn lójú kó mọ̀ wà nínú ọkàn wa kó wà ní ọwọ́ wa tá a lè fi ṣe tó bá wúlò fún àlùkìyàmà wa kíákíá ní anytime kó má jẹ́ kọ́kàn láàfin ayé sí wọ́n lọ jẹ́ pé ìráyé sá
ila yo kan pelu ntolo n ba se fun mi ati re a o ma mu eseyan du lori mimo ati ikoko si bi mo won o si ni fi nkan kan tan je nigba tolo n ba ti wa se ola fa tan won a ma fa aye kan tan je aye ti wa ti ju seyan re tin le o labe maslasi labe matu labe ile labe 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 chokia wa keko kada ku kia ki si abalai ninu awon oro wolo ibe mi si atunboro akiesi ninu oro awon ladabi ti aran pe akiesi apopo si ati oni ma yi ti won fi se wa lanfani gege bi ladabi ta wa keko gboro ma lo lara wa oni ele kokan la al i'rad am majalis al lagh الإعراض عن مجالس اللغو وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما نواجني نور ترى في رؤيا وإذا مروا باللغو مروا كراما أكيكو أقول شاي تيوم جوكوسي ني انفايرمنت obodo so awon ayi ti o ma wo so si nitori awon eyan wo se ti won se wo awon afa wallahi na wo awon lomake o ti awon ta fe ko awon ta fe pe ti won ba ti ra pere iberu olohun irayisa ti tobi lodo awon onimo imo awon oni ni tumo si won be na na foju wa ta na nkewu awon foju wa ta na nkewu annabi sallallahu alaihi wasallam ke iyakum والجلوس ها بالطرقات اكيكو تي يوجي اكيكو اوان با الاسمبلي لو جوكو كاكري ام با ني بي ابا مي منشن ري ها ام بي كيلي بي ني بي لودو اكيكو تي وو بولو كاكري مجالس اللغو سيلي اكيكو نو كيسي اوان اي اوني او ما جوكوسي awon ayo ni o ma lo si awon eyo ni o ma base tori tin be lara titi e wura ni aso funfun ni ohun wo o ni lati ma sa fun epo ko ma dasi eleisi ni ilana tolawo balikela ati iroyin to fi iroyin awon eni esa ninu ilaka yen lapare walidhalika qal la tatu bi sata man yakshawna fi nadihim al munkar ويهتكون أستار الأدب متغابيا عن ذلك فإن فعلت ذلك فإن جنايتك على العلم وأهلي عظيمة أنت ما كيسين كواي كوني ما كوجو الله مما لهم بجة ترى وين يقع إتان كالكو ليونا إنه يترى لك بري ولو جبك يا ما صو أو يتيوما أتيوما وسوسي o si pataki gbogbo awa ti a jẹ akẹkọ nipari lọnda adabu talib fi nafsihi lawan n ta fẹ mu o ni athabatu wa atathabut kọla tahallabi athabat wa atathabut lasiyama fi lmulimati walmuhimmat wa minhu asabru wathabatu fi talaqi وطي الساعات في الطلب على الأشياخ فإن من ثبت نبت أي فإنه قيل من ثبت نبت أقول لك واتا جي أكيكو أراو بالي فرا بالي سي فكو لا ممارا لوري أتي جو كتا وافا لوري ترى تنكا لوري سي أتي ونياها lórí àwọn halakọ́ọ̀tù tí wọ́n gbé kalẹ̀ fún wa tí ó sì wá láǹfààní a sì rẹ́ẹ̀dì láti dàáfà tàmánà ìta tọ́msí fàkí àmúna ọ̀bìrán ọ̀yà àní kò mí tàbárẹ̀ ní tí ó parí ẹ̀ bèdú àtàwọn àfààní parí àwọn ọmọ kí ó ní wọ́n o tàmánà ìta tọ́msí fàkí àmúna ọ̀bìrán بدون عناء وفي رواية بغير عناء
فالجنون فنون بوكون قال كل في دي افا لوغيغي تي جاكو يوم ما صورو الى يوم ارو يوم اجيو يوم صلاي يوم سيرد فاميا يوم باين في غا غبا يما لونا تولتو لاي تيفاري اما كوري لا تي سوالا كوليت لا تي دامو كوليت لا تي دوتي مما ninu ladabi ti afa wani awake ko gboro lulani yarawa on kallamu mara fi talaqqi bi zati bakiu elomi ori tira kan pari ko ri hadith mutunu dalomi ha lati jo iko kunbe asabatu ni osi wa tathabbut woloni ma yin so la papo ayama si suru pelu awon fa usafara dalil ekeu on man thabata nabat eni tuba farabale yusu jadi yen pe yo ra anfani farabale ati idusisi laina alfasl athani ni oni ma iwa gbe wa ina ojulu woro ta bukata ipin oro elekeji ninu ti ra won won pe ni kayfiyatut talab wa talaqqi kayfiyatut talab wa talaqqi ninu wala dabi oni ki akeko mo bawula si ma wa mimma باولا اسسي مان باميما ابن القيم نو مفتاح دار السعاده اوجويين بي اوبولوكو اون يان دامو وان دامو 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 لوري اوان تي وان ولاي يدامو بو انفاني تي وان سيري اوتونكا كيلوفا الجهل بالطريق وافاتها والمقصود kenyama maujona ibi to fe to ati awon challenges ti o da lona ati ko mo ma kilo un wa gan ojo ti emi o ba ma nti mo fe fi ma se ojo ti won o ba ma nto fe fi ma se o le ri ma ko jo iko ti e bi ara pe kini mo fe fi ma se to ba ye pe n to so ni ki mo fe fi demand maslasi o ti debi ton lo tuwa ko esi ti wo sare fo ni bi mo fe fi di mam maslasin ah rara o ke se bo se mo nu o odumo gbe ojo to ba ti ro opportunity ki won fi o se imam maslasin to ti ma ke ima ni lohun lohun o fun ara re ni full stop ni o fun ara re full stop ki ya mama ojo ona ni to mimma nitu o mimma ta nko yi ama gbe susu susu wa yo fe suyan o le yan si bo lo suma wa fa al marabun awon ti won ko yan ki e da kan ba o le yan si ma nkeko ba o le yan si ma nkatira ba o le yan si ma hatira me yan ba tun si si bayi bayi ti o ri se ma kile yan o tun se ilni e ko nipa oju ona ba se ma nkeko ninu ladabi ti akeko gbodo nini to ba fe ko mojo oro tin je oro elekerin dini ogo 16 abi to be london firstly elekeji yen won pe ni kayfiyatut talabi wa maratibu kayfiyatut talabi wa maratibu maula se keu awon ipele keu ina awon oro ti oni ma ko so me oni man lam yutkin al usul hurima al usul wa man rama al ilma jumla ذاب عنه جملة وقيل أيضا ازدئام العلم في السمع مظلة الفم لين نمو آية ون القرآن الإسراء وقرآنا فرقناه لتقرأه على الناس إلى مكث ونزلناه تنزيلا أتي آية الفرقان وغير ذلك كن انتوني ما يفعي فين اللي فوانين فصلي ti wọn pe ni kayfiyatut talabi wa talaqqi oni ki amma bi ma si ri imani al awail o si ni awasut o si ni awakhir imani awon kilo kile imasil ni ani imasil lokun en to fe kewu ti o si ma kewu ti kewu re o si wulo fun
كبر برنياني. وهذا في كل علم وفي كل فن. إلا إني ببوي ما أتي ببوي ديسبلين دي بفهم ما نقاري نور مما لا بد من التدرج. أفوى ابن عبد البر رحمه الله تعالى نيبا توبي أرى ماذا بدا في كقوى أفني لفوان بي كاتوجونا مما نسيسنتلي وجونا وصلفني فمن تعداه انت بالون يني وجونا وصلفني نيكويلي كويلي نما مجتهدا زلا عامدا ضلا عامدا ضلا اتون كوي امي او ني غبا وجونا تا وصلف غبا ني اني تيري اجي تيري ما سي كيلو النبي صلى الله عليه وسلم يي امي نلا نامي اني يي تو با ما ما سي يو سي نا ميما ومن تعداه مجتهدا انتو اني يعني وجونا صلف ودا لاتي في كيكو اما انا لي تو غبا انا غبا لودي اجا غبيانجو اجا يوكو اجا فيكون ele yo je ki oro mimo pe ko hakini la ko re zalla yokose thumma qala fa awwalul ilmi hifz kitabillah jalla wa az ila akhir kalami bi aqqa mimo oni ha qur'an apolo pa wa ke kolini al kifwa wa fi hifz al qur'an dha'ila wa dha'ilatun jiddan iha qur'anu akeko pa pa julo àwọn ọmọ ẹ̀yà wa nínú súnà ọ̀lẹ́ ló sún àwọn èèyàn débẹ̀ o wọ́n sì fẹ́ sáré dá sọ́rọ̀ mà bó ṣe wù wọ́n sídìí kan bá rẹ́nìkan tó wá Quran tí àwọn ọ̀rọ̀ kan bá wá ṣẹlẹ̀ láàrin ara wọn sídìí dání kí n àgbo Quran tán ni ìwọ sálẹ́fí ló sọ rọ̀rọ̀ tẹ́ǹtì èsì sálẹ́fí bá sọ àní sí mà á kàn sọ fún wọn pé ká má ti lọ síbi tó jìnnà láwọn akọmì àfà tan pari oleni ibnu bazi oha o so ko ha ibnu thaymin oha o lo ha al albani oha o lo ha basi mo aka won lo ni sawon mo pe idajo fiqhu ni pe ke se dandan ni ki gbogbo ni kaluku wa ha qur'an amma dandan ni ki majmu'u ummaha ikwilanti sin jema bal inti man je ki man ni al barka wallahi hal quran olo je gbawa tan bi ma ti ro opportunity yen ta wo tetiri fi sanawatin adh-dhabiyya law a golden times yoma e ja si je kan won ma wa kan wa quran ni level gba je kan ha ka ma je kan wa quran ko to do dun mewa o da pupo ba lo dun mewa o da pupo ti o fi le ropolo gbe kale fun kan mi le yan al quran إنها متون العلمية سفيان الثوري اللهم سي اللهم سبا سمالي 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 أعوان أبقى كان وفي آخر آن لو أعوان أبقى كان وفي قوة لدى بلدى بمبادئ الإسلام لو كانت وعصر قوة في أكو حديث سفيان نكوي كلو مين لدو أعوان قطو زقوه وعجو كوكو في أكو حديث لأي يوقو أردوني مولا وين يوا wọn ni ti bọyá bí àwọn náà ṣe dé kábẹ̀rẹ̀ hadith lọ fáwọn hadith kẹ́wò tí lẹ́kọ̀ọ́ tó fi jòkóó sí jòkóó hadith wọ́n ti bí nǹkan máa fi sọ ẹ̀fọ́ harris eré báyìí náà ni èyí ní kéèyàn má kọ́ tó bá rí bẹ́ẹ̀ bọ́ ọ́ máa ń láyè tí yẹn sọ àwọn wúrà ìmọ̀ hadith anábìsì ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn lẹ́nu yẹn tẹ̀kẹ̀ lẹ́mú náà fi fanil hadith kama yasha'un wa bima yusi'una ilayhi na'am ibi ta ti lo ni pe imma only si sentele dan fe ko wa bi na ni won si ma example to po wa lori fanu kokan ni waju bo ke se dandan o ni ka tele gbo ti won ba so ilu ko kan awon afa wa won le dari wa lori to ba ti ha qur'an to o ani pa fiqh bere tira bayi ni pa hadith bere tira bayi ni pa nahwu bere tira bayi ati bebe lo àmì yẹn fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ọ̀fẹ́ dá sọ̀rọ̀ tafsir kùránì òjòkó lára rẹ̀ àwọn ìpìlẹ̀ òṣùlù tafsir gan ò sí ìtọ́kàn jẹ́ ní kọ́rí ò tafsir ó gbé ibnu kathir síwájú sí máa káfá wọn yẹn wàhádà wọ́n al-akthar fi biladina
قرعة التفسير هي لقب يا وجوا أوانتي وان كتفسير لا يسي أوانتي وان ستفسير آه يا كوريا نكاكا هو إنتم عبارة موجودو أواني متاوا أفاوا يعني في ديرو بوتوا الدنيا والله ما مو لاتي بيلبني الأول فالأول إن يفعل قدو ليكو حديث وفيما حديث النبي صلى الله عليه وسلم لنو إلا نتوقو متاوا أفاوا والله ألفوا حديث منام لا من قوها الأربعون النووية موسين لرون كوين سوسوكو سوتي مبا سوروي ان تيتين كيوتوسي ان لون او ما كيولو تيو هار باونا نواويه كوفيت لا تي طالب العلم اما بينو تو باليجو سما كي قران نبا سي با سي كا كون ني الومي نغي قران لا تي ان غي اندا ان غي اندا اندا ون بيزين غي ني نسو بيزين غي ني نسو بيزين غي ني نسو سو ني تسو دي غا تفسير بلوا درجات ما سي مان كو تفسير تي ما فهم مان كو تفسير حديث النبي صلى الله عليه وسلم أبي رسيها الصحيحين أبي الجامع بين الصحيحين كها الأربعون النووية أتم بقولك يا كوتي تينك يا كوتو سكري لا كولا أنصو كم أكاك بيميلو جيجي أبي ولو جيجي كاديس وأسالس والعشرون كام أكوفلو كم الله بلويا هنوسي في أسرة نقول الجرح ها والتعديل orasi oni ma yin so lemi kan ko lapapo fun awon kan akisi wallahi eleyi ni o je ki awon ti won leto lati ma soro nipa ma nile yoba po asi ro awon ni ma ti won ba mo won lawojo e da kan e da won lake e jo mo are amon simtihan fun ma mi ta yo fi bale e wan ti e kadisu 25 mata ti pa are o bale kadisu meta n pa lo ala حديث متى نقالوا لا انصروا انداسي ولو جيبي امالاي اكو يين اغبدو غبويي كي تا انا باتي وان غبيانجو اوجو كان ليان ما نجو ما كيو اوجو كان ليان قرا دافا كي سي دا بيري كويسن لا دافا كي سي سي كيو مواتي دافا هو اوتورايز وي ان اتكلم في كل مساله او في كل فن وان اجيب عن كل سؤال لا ما هكذا كان السلف ko so pe ki ma so gbogbo oro gba ebeyin lo si saudi eh and then o wa ni gbogbo nkan mo ti come hatta fil hadith ko si so de to fun mi lati ma down gbogbo bere to ma so de to ni en to ko le ko to si ni imamu daril ijra kana yusalu as'ila nahwa 40 fayujibu an aktharha biqawlihi la adri imam maliki e wa se gbogbo awon oro ta wa fa won so fa kan be be imam maliki walladiri imma ladiri imma o wa da won meta ninu bi 40 abi 30 kini kan ninu awon be tan lodo wa fun e yi se bi gbogbo e lo tun mo pe ma mo maliki o ma ipele re ni fal jawab la fal jawab la ninu ti en fi mo yato si alaye ta won fa se ijoko ti eyan wa joko ti baba abdul muslim abad ti yo lenu baba yen ah baba ti simi pa won ko yan ma agbara o simo olo ma saba je lati butan dada iman yo lenu baba bila ajri ni bi opoloko masail temi ti mo kere jojo ninu mimo ti mo mo usulu re wa huwa yaqulu fi aktharha la adri kana allah لا وحفظ وختم له بخير الا يجي اما ما داجو كي كي سي غوغو ايبيري تي وان بي اوان افا لا نان بي اما تي وان داو اما لو تو ما كان وما اصول المسائل تي وان ما يكيل مسائل يعني لا ايبي تاتي يا دي با يعني كي ادا كو جي اكيسي اكيسي اوان اما اوان المختصرات من العلوم والفنون awon chera pelebe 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 tan ba pe elomi no tawhidul ibada chera me lo ti ha ti gba ti gba ni a fere ni ti o hasala satul usul in so ko wa nbi o ni kisi o ilorin wa ni mo ran ti o so wa kisi na be
تكواتيكوا تي وها ثلاثه الاصول كوانا واخذ الاسلام وقواعد الاربع ام بالليتا سي كتاب التوحيد عند التوحيد ذا سي لسان التوحيد العباده كيس توحيد الاسماء والصفات قلنا قالوا أغلب ما يتكلمون في السنة ترى سنة سنة تي أفوا صائب المعتقد الصحيح ونما أقولك وما طلعوا اللي كم يجو عبد السلام برجس أفان الله وفيني لين قي ترى تاوا أفا قو باي ريسيرش تي وان سقو سنة سنة شارو سنة كنيك سنة تربو على 250 كتابا بارسيتش لوري السنة أجد تو كلوغي تو في كتير الله واسي نيتر عمي تيوان في سلاي عمان في كونفارم يفو ولو جيب كي داكو يجاكي ساني إيجاد وان ومختصرات في العلوم باو فاسم انقواء أكي أفي ترقى إلى أواخر العلم ومطولاته نينا لدبي تيمات منشنة كتيف جفو ونرى 17 تلقي العلم عن الأشياخ تلقي العلم عن الأشياخ الأصل في ذلك تلقي النبي صلى الله عليه وسلم تلقي النبي صلى الله عليه وسلم عن معلمه جبريل عليهما الصلاة والسلام إما إكبلير نتلقي كيس مطولع إكبلير مما نكاكب على دوافع تريب ما هو تلي في صدور إيش في صدور الرجال إبايا وين يعني ni mima wa tele kuma tu kwa si tira ulu vijaku ya wake kwa ta esembele kwa ejia jukuta wafa kama katera kama losi halko kama biri nchi ubayiwa kama toka kawa nino lada bini ujua nele keji ni motola kinya kafure nchi ubani kwile awamima lowo apolo kwa kwa daruma lowo إليه ni gbogbo awon afa gbagbo ngun yan ma ngba ke oni ibn urdwan ni kan lo takun won won si fun lesi to lagbara lesi to lagbara ti se die ay mayi opolopo nkan oda lori nkan wiwo li yo si wo yo si suke utu li kauni hi yakhudhu alilma an kitab bi nafsihi ola pe kulafa bi kurafa lati gba mimo teyan ba ke o de aye kan kéwùnà ọmọ sọ fún yẹn pé a ó ti gbìyànjú gbọ́nà máa ṣe báṣù máa kẹtẹ́ra tó bá jẹ tó fẹ́ jàǹfààní sí àwọn àfa kọ̀ọ̀kan tí wọ́n ká ọ̀rọ̀ lẹ̀ àbí tí a tún lè pàdé èyí ó jókòó tí wọ́n yọ sàǹfààní nínú tí wọ́n fi parí ọ̀rọ̀ ilé yìí àti mo sì rọ̀ wá àwa tí a bá lè ha ká ha orin yẹn orin tí abu hayyan ó fi náwọn yẹn kán pàṣánà ni oní yadhunnu al-ghamru anna al-kutub tahdi fasulu ẹlẹ́ẹ̀kejì ìparí rẹ̀ ni wọ́n يظن الغمر أن الكتب تهدي أخاف من لأدراك لعلومي أوي تلمي لك ولا أظن يظن الغمر أن الكتب تهدي أخاف من لأدراك لعلومي وما يدري لجهول بأن فيها غوامض حيرة عقل لفهيم إذا رمت لعلوم بغير شيخ إذا رمت
ضللت عن الصراط المستقيم وتلتبس الأمور عليك حتى تصير هضل من توما لحكيم قراءتها تعليق عليها اقرؤوها ايه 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 مو ودو نسكيسيني ادو دي الكتب تهدي جهول بأن فيها غوامض حيرت أقل الفهيم إذا رمت العلوم بغير شيخ ضللت عن الصراط المستقيم والله ادرا الله بارك لاني كي ارا وان افاقو يان ادرا الله بارك لاني اداكون اجا غنجو اواني ما تي وان بلا وجوا اجا دي ما وو انت يا في مام بابا عبد المحسن العباد حفظه الله ورعاه اما تو جوكو تي وان تي جانفاني وان كي اه كوني ما يمان لانفاني اتي لي ما كو يان ما والله خسارني وهو في على قيد الحياه ما سن بلا يكي سو وسلا يما بو مو اكبر بما بينه لاوني ما واتاني لاوجو نيلو امبينا تاما كوني ما نوا يدا كيا جاسما اجا ذا باسا في كوني ما ليو توما كوني اسون كانو اللهم صل جكا وني ما كيما بيلوري دادا ايه باينا بي اغورو غيان جلا تي كي كلو دوني ما ليس به ادوا على لغنس ادان كان روغان elomi won akoti ibn jamia esi ma wo ka ibn jamia je wi ko lo wi gba ti o gba oju le eh wole al faslu thalith faslu alaketa hunaka ni adabu at-talibi ma'a shaykhihi adabu at-talibi eko ti akeko bodo ni pelu afare ije oni sunna wa tani ama kunle to je pe iwo ni ese sini atawon kan tin je at-taqdis ima safa de bo ka fun omo ka gbe won tan yin won bi sunna se le wa ko mbi awon kan won ye ko le wa ko mbi ladabi o ko le wa ko mbi ladabi pe lo fa yan ma ma yo ni mi mo yan ma ba wo le yo si soro pelu ni mi mo ye mama bawo le yo se boni malo odin yan mama bawo le yan se ma nju ko si wajo ni mo wal aslu fi hada ikwile ilei oni ibalu al khadir pelu gini pelu musa ibalu jibril bakana pelu annabi sallallahu alaihi wasallam awon ni owo eni pa pakila awon ni mimo ti won ba qualify lati je oni mimo tori al ulama warathatul anbiya hadith dani hadith abi darda timenu sunan abi sunna woni osi sunanu an-nasai awon ashabu sunanu bi hadith ti awon la marun ti mani tanabi so fun hadith to bere pelu ke man من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة يقاري حديث العلماء ورثة الأنبياء دافع له لسانية أو أفا أو نوجهون عن النبي الله كيسو كيسي ولا أي إما النبوة نوجهون لا تدع النبي صلى الله عليه وسلم إن
افاجو كنا ني قال الله قال رسول الله يروبا نبي سيجي ني او لودو صحابي ري لا بودو ما قوا تا جاوا افا اني او ونا لاوان نا لاو جوا ونو سيسي عقد بابي او يا كوري سريسي ني اني وكو سيبه نينو تيمارا كاري لوري قولوا بما ان العلم لا يؤخذ ابتداء من الكتب بل لا بد من شيخ تتكن عليه مفاتيح الطلب لتأمن من العثار والزلل فعليك إذن بالتحلي برعاية حرمته نبدا يا كوي اما كوي ايه كان فو موي ما كوسي ما فوري اني كانا ني يوجو كوسي واجو ري نو ما في لي لنو لاتي بيري بيبي تو نو في واما كوي اليي لو تو اليي لو سي نيبا ميسي تو واري با يان اغورو ماري ريرو اني يان علامات توجب الشريعه علامات توجب الشريعه لوري انت شريعه الله عليه كي سي لوري فنوا ابيلا نا وان يان تي وان ما نسو افا وان دي ا اوري سلاني وان ولو جي كوي بوبا وان تي ايان بوكاتا لوري باولا سين با فاسي اكيكو غورو كيسي غورو موجوتو نينو اوراتي مي اوني سلايسو اوني التلقي عن المبتدع التلقي عن المبتدع نينو لا دابي تي اوني ماي تو فيني ليفون ان با بوكاتا ني بي داتي ان كي او تا فيني سيكي ta si ni si awon eyan ko ohun ni ka kiyesi ima gba ki olodo n beda qal ihdhar abal jahl al mubtadi'a mi zo ti o lima yen ti moro yen ni pele oro adhabi ni won blend won se coach yen ni isale na ki sora fun baba alai makan ta le ni ti baba alai makan oni bidia دوري انتي وما تي جا كوي ما تي اولون فينا النبي صلى الله عليه وسلم تامي توي طيب انتي وما تي جا كوي ما تي اولون فينا النبي صلى الله عليه واله وسلم اني اون كوين اي مكان سي يوم تكلاوجا اون لو ني ما يسو كوي احذر اب الجهل المبتدع بابا لاي مكان ابو لجهلي to jo nbe dia sora fun ninu sunna leni bi toro manaju daru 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 tawon ka si daru ma yan lowo de masala te ke mafrugun anha tawon fa tin yaju riwayatu anil mubtadi'a bi an fa hadisi ko o da gba ki olodo nbe dia eyin je pada la ki olodo nbe dia ti rida kuda te da sawujo ese bi o sile yobani ojo tawon yan lo silu o ti tan lo keu àwọn poison tí wọn ń padà ń dalẹ̀ lé lóko àdísì òun náà kọ́ ní ń jà wáyé òun ní ń jà wáyé ọ̀rọ̀ yìí èèyàn gbọ́dọ̀ kíyèsí gan àwọn àfáà súnà ń pọ̀ nílẹ̀ yorùbá wọ́n bẹ ń kì sí wáyé wọ́n bẹ níbòmíì ìtúlẹ̀ yorùbá mà ọlọ́run lè lélẹ́yìí mà èyí táwọn yẹn sì máa fi ń tanra wọn jẹ pé lóga náà lòun lọ kọ́ lọ wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbídí àti ẹ̀pẹ́ ló ń lóga àdé ìyáwó ni wọn àdé ìyáwó ni wọn àmọ́ ń gbà táwa náà òkú máa lógọ ọ̀hún abáṣọ wọn dùn lógọ ìkọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ méjì àwọn léwu àfọwọ́ muhammadu wọn sirin lọ́jọ́ kìíní ànàkí ló sọ fún wa nù tí مسلم يجاري نو مقدمة صحيح مسلم ولا أتلومي ون لم يكونوا يسألون عن الإسناد فلما وقعت الفتنة قالوا سموا لنا رجالكم قل لا نتلى وفهم كجاري تاني كمان قوي أو أفوني àwọn afọ́ ní àdìs ayé rẹ̀ kọ́ yóò wọ́n gba kí lọ́dọ̀ àwọn méjìlá ẹsẹ̀ máa jùlẹ̀ báwọn náà ni ẹsẹ̀ máa ń gbà ṣeré báwọn náà ni ìpìlẹ̀ magata lónìí ẹ̀dá mi lóhùn àwọn súnà ni wọ́n ní ma
gbogbo awon sahabi annabi kini won e da mi lohun on sunna awon tabi'un ti won tele won kini won on sunna tabi'u tabi'in kini won e mo mi danu won al asl fi al ilm o da won sunna lo wa awon ima kokan to todo on sunna lo ha pada sodo awon bida nigba ti won se fe ko hadith jo ko fi ko jo o ni won se gba tulasi pelu awon onde to lagbara àtàwọn májẹ̀mú mi ti ṣe ṣayẹ̀rẹ̀ ni àwọn kan wá sọ̀rọ̀ jábútẹ́ bígbà tí ẹ pé wọ́n ń ṣeré inú ẹ̀sìn ẹ wá ní kì í ṣàkídà yẹn kọ́rọ́dọ̀ rẹ̀ báwo lèmi ó ṣe kọ́ ní náhàwù tí ì ní wọnú àkídà níbi àwọn àyíkan kò pọ́síbù tí ì ní wọnú ọ̀rọ̀ mọ́nájì mẹ́ kò pọ́síbù àfi tí ń bá rọ̀rọ̀ tó lè gbé mi lọ tí sì níyà tí ó gbé wá jìnà jù وكذلك كل انسان يوفي عقيده عليه يوفي لولا نبي بو نكا كوكان باپا جلو ايو تو لي كيري تو سي برو كيري كو كيري ما اونا تي اني تي نكو رودو مبي ديا او ني ني بي يتساءل في امر البدعه والمبتدع اورا بي ديا او ني باتاكي سي فو يي پره ما مو تو رن تا فان سوما انت ان فاما انت سي ولا فاني اما ني فره muhammad al-masri ni pe lana nigba pe imma islam o da won sunna sodo sunna ni won ye sopo ma bere pe nibo ni ke wi ti mo mo fe tu lede ti o jode wa nibo ni awon tata lo ni le ke wi ra pere won e bere won ti mo pe nta ni o ko ti ko ni paro mo lohun o si ni paro mo annabi sallallahu alaihi wasallam qala rasulullah sallallahu alaihi wasallam فلما وقعت الفتنه نيغبا تي فتنه تي واسله اوان ني سامو لنا رجالكم تي بوبو با مي وتي ممبي كما كيو لودو فتنه تله او يا كما ني ليفو بتا باله يو بادليني فقد وقعت الفتن وقد وقعت الفتن فينبغي التشدد في التحري والتثبت tashadudu ti o buru la gbalero kiyan sora odo ni sunna mi gan ko wo fini fini o to lo kewu lodo re bi ta ba dile yi bayi awon ti won ni ko se awu ka joko to media yi kini lai fi ti meme ko si be se kan awon afaru salaf awon ro salaf ti o ni bo tun tukutu opolo afasi na ni opolo mo kewu wọ́n ló fi jẹ́ pé sọ́mù lẹ́nu àríjálẹ̀kùn káwádìí àwọn èèyàn tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn ó sì pàtàkì àwọn èèyàn wà á máa gbé ẹ́ gbogbo yín náà tí ẹ̀mọ́ kájọ́rọ̀ mídíà ni ife sì ta ọ̀yọ́ àwọn àfáà yín náà sọ wọ́n sọ pé hálàtù àlẹ́tìyàrù ó yàtọ̀ sí hálàtù lẹ́tìrọ̀rù ife sì tó fi ń ṣe kìyàsù yẹn kìyàsùn má alfarik ni wàllọ́ ta ba fe na tan na o ta ba fe na tan nipile na tele nipile in ta nabi so fun pe inna mal ilm bi ta'allum o golo ko en tin lo si university le ni e bi gbogbo won si ma ni won fe ko ni aba fe gboyi bi ti wa ala wa to po na ni e si ma ni won fe ko ni aba fe gboyi te wa ko yan me wa jo en ti o fe gboyi ni o to bi meje òun ló fi jẹ́ pé gbogbo bí tó bá dàgbà pé yóò kópa àrùn bọ́ ọ́ dàgbà pé yunifásitì kan dájú wọ́n ó ti bẹ̀ sọ́ọ́nù kí yẹn gbìyànjú àwọn àfáà tí ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn àti ó sàǹfààní ìṣẹ́fẹ́ mínú ọlọ́run ni ó lu ẹni tí ó lò ọ̀rọ̀ muhammadu abdulwahab ẹ̀ gbọ́dọ̀ sí lò sàtífíkẹ́tì wo ló ní tẹ́lẹ̀ntó mọ sàtífíkẹ́tì tó ní نفع الله به السواد الأعظم من أمة محمد صلى الله عليه وسلم شرقا وغربا ودورا فاني طلع وبالك ولا توفي موني ما يسي كن صادقا مع الله في طلبك كن صادقا مع الله في طلبك لو تقبل الله نبيه كتنك الله لو من تولي في يسي تولي ما فافاتك وقسي
ida ko gba won irori agba ke lodun bi dia ida ko ja jina si abore nbo babo awon ti won lo kewun kan lodun awon bi dia si pada bo nile yoba e lo be na wa fa ti tulasi kan ka ti ro nbi dia la ko te fe se rodu bi se man ni won la to boya kin fun anichara kan example e fe se rodu fun ti jani e ti fe pa ro mo to ban ka jawal maani e jeri o si ma ru in kunta sadiqan ma allah ka oro le yan so ikufriyat oro si o so yan di kefiri le yan so ni ro nu bayi awon ni mi ma yen gan awon na tun ma be lohun olohun do si awon ni wọn ló fi jẹ́ pé ẹ dákun ẹ jẹ́ àkíyèsí àwọn oríṣiríṣi tàṣíláàtún fàṣídà mọ̀ṣídà ti gba òde pé ó kéwú lọ́dọ̀ bí díà yóò mú òtọ́ rẹ̀ ní kílẹ̀ rí jàre fún wọn ẹ̀rí ṣebí iṣẹ́ ìdánù kọ́ ààbò orí ẹ̀rọ kéwú anábì sí ní sọ̀dá kọ́ká àwọn nǹkan oríṣiríṣi ẹ̀ máa rí tẹ́sí máa banújẹ́ tẹ bá padà sí táwọn afán yọ nínú hadith yẹn ẹ rí i pé ìmọ̀ tí wọ́n yàtọ̀ sí ma ti wà so yẹda kunjẹ kíyèsí àárín yẹn àwọn afa sunna àwùjọ wa tí a bá tún láǹfààní pa tún fẹ jáde síwájú àwọn afa sunna tí wọn bá ní alọba ń bẹ náà nìyá lọba náhàwù tó fẹ kọ tóbi lọ bóun bí dà tó bá rẹni tó kọ ní náhàwù tó fẹ mọ náhàwù tíra mẹta náà tó láti fi mọ náhàwù ọdà ó lè jẹ méjì léyìí tí ó wúlò fún islam tí ó wúlò fún sunna ọ̀là tó fi gbọ́ fẹ́ kìí yé ọ̀pọ̀lọpọ̀ ọrù rẹ̀ ń bẹ lọ́dọ̀ ẹni tó bá kẹ́kọ̀ọ́ nínú àwọn àfo ní sunna tó sì gbọ́ yé nípínlẹ̀ ọjọ́ lánàá nígbà tó ń náà fi wà nù bídà tó bá ráyè láti lè kọ́ yín sọ àwọn ọ̀rọ̀ wa kádàkùn kí á kì í sílẹ̀ dàbí ọ pàtàkì sí mi púpọ̀ àwọn ewu tí ọ̀rọ̀ à ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ méjì àdálẹ̀ lásìkò wa kìí ṣe díẹ̀ o abẹ́lọ́wọ́ bàlìkì láti ó ṣàmójútó wa ìmáàmù máàlìkì wa náà àfà tó lé lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ àwọn ọmọ ọ̀rọ̀ wa àtàwọn jamaa mina salaf nínú ọ̀rọ̀ ìmáàmù máàlìkì tó dáa kí àwọn akẹ́kọ̀ọ́ ha ti mẹ́nu tẹ́rẹ̀ yìí kọ́wlù la yúkọ̀dù ilmu an arba'a safi'in yu'linu as-safa wa in kana arwa an-nas wa sa'ibi bid'atin yad'u ila hawa ومن يكذب بحديث الناس وان كنت لا اتهم وان كنت لا اتهم وان كنت لا اتهم في الحديث وصالح عابد فاضل اذا كان لا يحفظ ما يحدث به قرين بين الكفايه بين الجامع لاخلاق الراوي ادى كي وداري رسيبه جو سيار الله ادى كي وداري رسيبه جو كان سو سيار الله ساري اواتي متكارين so torí náà ẹ dákun ẹ já kìí sí ìgbà kí lọ́dọ̀ oníbíríà onímọ̀ wa wọ́n sì ṣàlàyé àwọn oríṣiríṣi àwọn ewu àtàwọn àkàwé lọ́lọ́kan ọ̀jọ̀ kan alfosulo rọ́ọ̀bẹ̀ fosulo ẹlẹ́ẹ̀kẹrin òun náà pè ní adabu zamala gbogbo èèyàn kọ́ ló ṣe èèyàn lọ́rẹ̀ẹ́ nílé kéwú àfi èèyàn tí yóò lè wà kú tájúmọ̀ sí musabako lórí ìmọ̀ lórí ha quran lórí ha hadith àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ london eléyìí wọ́n mú ìran ọ̀rẹ́ tá a máa ń yàn wọ́n ló pín sí mẹ́ta wọ́n pè kàn ní sadiqu manfa'a sadiqu ladha sadiqu fadila ẹlẹ́ẹ̀kẹta ni kò dì mú nù wọn àwọn tí èèyàn kẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn tíyàn ọjọ́ máa jẹ́ zemil akẹgbẹ́ mi ni wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nígbìyànjú tẹ́sí jọ ronú papọ̀ nípa ọ̀rọ̀ mẹ̀sìn tẹ́ nǹkan mo ń bí ọlọ́run ọba àlìkẹ́lá sọ̀fọ́nà wò tá àìlẹ́ eléyìí tí ọlọ́run ọba àlìkẹ́lá sí nírọ̀rùn fún wa àti àlè àtọ́ka sí bí ọlọ́run ṣe ṣe nírọ̀rùn nínú hilyatu talibul ilm اللهم صل وسلم على فنك الكوا اتولا سيني كي اليكو نيبا ميما نيبا كي وتا فيكو لاي تا تي فيكو لودو افا تا كو توري بيلو اليكو ني اللهم بارك لنا نيما سين سي ماني رانو فيا
ejasi gbianju igbese aya won asalaf lori awon ladabi taka ko fi ma on du la yere ti o si ma ya won tajo ni mo eja ma tasire eleyi ni o ma je abi sallallahu alaihi wa sallam yanda fun milat li silalayi lori oro awon ladabi baba julo awon ta mujadi ninu adabu ti afa bakr abu zaid ti won ko jo sinu hilya tu talib al ilm نفع الله بنا جميعا اللهم بارك لما ساجك اصفاني الله جك صلى الله عليه وسلم والله تعالى اعلى واعلم وصلى الله وسلم وبارك على محمد واله وصحبه اجمعين الحمد لله اللهم بابا اسمع استاذ نيزم نعم توري اسيبو اوان تو واني بيري كي انا وكاجو ده عمو ما تعلي ساريكو بتوكاجو